ayenreti eleyami o anreti eleyami o lojojumo ati kora wa ojo lati Pastor, thank you very much. We are back again. As I said, I'm just trying to reach Prophetess Mary Olubori. Hopefully, if I can get her on phone to speak to us as well. As I was saying earlier on, Prophetess Mary Olubori went to Nigeria in November and she's not been back to the UK. And so many rumors has been going on as to her whereabouts, as to why she has not returned back to the UK. Obviously, we know she's in Nigeria. She was at the Oni of Ife's wife, Olori's birthday about 2-3 days ago. And we know she has always been on and about in Nigeria with her church administration and various activities she attends in Nigeria. So rumors have been flying around, as I said, and we're going to try as much as possible to call Prophetess Mary Olubori to put to her some of these allegations regarding why she has not been able to come to UK, whether it is true that enforcement agents went to her church to demolish the church. Okay, so I am going to try as much as possible. As I said, these are rumors, okay? So many rumors flying around. These are rumors, and there is no truth in most of what has been saying by most of this, by all these bloggers. So if we are ready now, I'm going to try to see whether I can get Prophetess Mary Olubori on the line and put to her some of these questions that have been flying around. All right. So let me see whether we can get through to Prophetess. Make sure you share. Let me see whether I can get through to Prophetess. Okay, ladies and gentlemen, just get ready for me. I'm just going to try as much as possible to call Prophetess and ask her. If you've got any questions for her, please feel free to put it down. If you've got any questions for Prophetess, feel free to put it down. Okay, I'm going to try to get through to Prophetess Mary Olubori right now. Okay, good evening, ma'am. Prophetess Mary Olubori, live and direct. You're live with us. Yeah. You are live with us right now. Ladies and gentlemen, you can see Prophetess Mary Olubori right now in front of your screens. Prophetess, you're welcome on board. Good evening, sir. Good evening, everybody that are watching us. Okay, as I said earlier on, we are going to be switching between Yoruba and English. All right, depending on whichever suits us. Okay, Prophetess Mary Olubori, a lot of people have been asking questions. They want to know your whereabouts. You posted something on Instagram today. It was a quiz, and I'm sure people are still wondering, where is Prophetess Mary Olubori? Okay, I'm not sure, you might have heard a lot of the rumors that has been flying around. Now, share some of the rumors you've been hearing, if you've had any. What are the rumors you've been hearing about what's been happening to you? Okay, thank you, sir. God bless you. My masonio yimbo die yoba die koleye bubo adada adupe lo olorun baba olorun omo olorun emi mo we give all glory to almighty God for the blessing we are receiving from him. I don't hear any rumors until yesterday. I don't hear anything because I was so busy in Nigeria, travel to Ghana, travel to Abuja, travel to the Monte. Not only Afila Monte, but I stay mostly on Afila Monte of Fire. But I travel to Ragbiji Monte along Kole, visit some churches, which we have some video that we will still share on our social media. But yesterday, I have special visitor. Moni awon alejo nla lati
odo baba wa kabisi oni ati lati odo awon eyan pataki kokan after service ni church wa leko wa kiminile so mo ni alejo orisirisi ni ana awon alejo orisirisi ton wa kimi kakiri ni ale ana because won mo ko mo travel so won ni okay let them come and visit me so they came and I was shocked when they opened their phone and showed me that there's a news that want to know who are fila want to demolish water all the duplex we built there they want to demolish it because we are doing ritualists on the mountain we are doing ritual that we are being a ritualist that we are doing ritual on the mountain so àwọn rí ejò wọn rí gbá kan sáso pé gbogbo ẹ ṣáà pé wọn ṣe rituals lórí òkè so mo kàn bẹ̀rẹ̀ sí rẹ́rìn and second thing pé àwọn ọmọ yẹn kò hàn níwèé kò ní fisa ló ń lò stay ló ń lò and then wọn wà ní uk pé tán bá bí dá wọn ṣàfù gbogbo nísì yẹn hàn mí pé tán bá bí dá kó lọ sí uk wọn máa arrest ẹ ní uk so we are just laughing at all these rumors so I now ask ìkanú àwọn tó ń sọ̀rọ̀ yẹn fún mi tán fi hàn mí ní àná because no member talk to me like that I never hear the news before no member say anything to me daddy don't hear any news like that because we are so busy doing good thing doing prayer travel here and there so and I asked the lady that do you watch the program 4 days ago Wednesday through Thursday she said yes she said I don't usually watch your program but this time around when I hear the news when they send it to me that look at your mama that you always carry to your head talk about look at her now see what is happening about her that the demolish her mountain so I said do you watch the program I said because of that she came to my Instagram page to watch the program so where we are doing a night feeding from evening we close in the early in the morning when is it through Thursday she said mommy I watch it and I know that the reason why people plenty online sometimes 160 120 people watch at the same time watching the program at the same time said she believed that because of the rumor they too hear that is why they came to watch the program so and I said do you see any demolition she said no do you see any police she said no do you see any tape because they said they tape the flammable fire nobody can enter that I can't enter a lot of people on the mountain now as I'm talking right now so but nothing like that but we give all glory to Almighty God thank you very much ma before we continue mommy can you confirm your nationality are you Nigerian are you British what passport do you hold I'm a British so you are a British citizen and you hold a British passport yeah okay and you are not prevented from coming into the UK at any time being a British citizen where are you speaking to us from right now I'm in my house in UK so you are in London yes I'm in London good when did you arrive in London this evening this you evening. Arrived in London you arrived London this evening from yes, Nigeria from Nigeria yeah excellent now rumors have it that you couldn't come to the UK anymore I heard that too. You heard that very well. Mm-hmm. Okay, what do you have to say to that? If they don't say that, ọjà wọn ò ní tà, àwọn èrò dẹ̀ ní wò. And Yorùbá máa ń sọ̀rọ̀ kí wọ́n ní ọ̀tá ẹni òkun pa odò ọ̀yà. Kò sí nǹkan rere tó lè ṣe lójú ẹni tí ò fẹ́ràn a máa bẹ̀jẹ́ náà ni. Because àwọn ayé láìkí láti gbọ́ irọ́ ju òótọ́ lọ. Tó yẹ pé irọ́ lẹ gbé kalẹ̀ nísìn. Ẹ ti máa rí thousands of people tó máa ti wà lórí page tó ti máa wò so àwọn ayé náà dẹ̀ ni ò jẹ́ kí ayé ẹlòmíì ò kú lójú kan náà and then yóò jẹ́ ẹ̀kọ́ fún ẹlòmíì náà tó bá gbọ́ tán sọ̀rọ̀ ẹlòmíì náà bóyá pastor ni bóyá celebrity ni bóyá ẹnìkan tó ní company ni dọ́kàn mo rántí ẹnìkan kò sí ẹni tí ò mọ deal nìbàdàn gbà yẹn because wọn ò jẹ́ kórúkọ yẹn gbérí mọ́ nísìn òun ló jẹ́ kí n dárúkọ kò sí ẹni tí ò mọ deal water ní ìbàdàn gbà yẹn very popular but nígbà tí rumors dé wọn bó kú ọmọ nbẹ omi rẹ òkú èèyàn wà nbẹ fosùn mẹta àṣẹ nítorí àwọn tó fẹ máa ṣerú omi bẹẹ náà tí wọn ò dẹ tà tán fẹ máa tà àṣàwọn náà ń ba ibẹ jẹ ìgbà tí mo rí company yẹn torí mo lórí ọfẹ láti rí company deal níjọ kan ìgbà tí mo rí bó ṣe ń process omi wọn pé kò sí ní tó jẹ mọ bẹẹ ọtí ọpọlọpọ wa
emi gan ti o ba sele si mi awon news media n gbo lori afefe awon bloggers something to ba so yan man believe but now mo wa ri pe a lot 95% of the news to ba gbo lori afefe 95% I repeat it first ni gbogbo e iro patapata ni so nipo ori ofe olorun mo wa si UK anytime ni ba fe wa because British national ni mi so I can come anytime I want to come nitori ise ati tori pe ngba ti lockdown bere so mi dey tell you of lockdown ni okay let me come and see my children because I love my children so you know ribu awon ese demand mo se ngbe won pon mo se se gbogbo ngba ti they love me and I love them so both spiritual and physical children ko je kin wa koko ti ba won se ready e bo se ose melo kin to tun pada si Nigeria because we have a lot of things that we are doing in Nigeria that they good of fishere so but emi na gbo lana ana mo to gbo o de ya mi le mu kan rerin ni ipe mi le wo UK ipe won wa mi ni UK o de ya mi le nu pe awon yibo wo welcome mi dada so o de si to je mo any question pe bakan bakan nitori pe gbogbo nkan tan so yen won fi popularize wa ni won fi gbe ogo olorun ga ni so ko si to je mo be sa ko si to je mo be okay thank you very much ma before you left Nigeria, before you left the UK to travel to Nigeria, you had a birthday party, a very big birthday party. Yes, sir. And you were presented with a brand new SUV Jaguar. Am I right? Yes, sir. Okay. Following that celebration, rumors had it that it's a lie. You did not buy the car. You went to hire it. Blah blah blah. So many rumors went around. Okay, I'm here today. The two cars are in front of the house. Yes, sir. Obviously, we're going to be posting a video of when you arrived, and obviously the video showed those two cars. What do you have to say to those people who carried such rumors that it's a lie about the SUV, that you're going to return it back in a few weeks' time? What do you have to say, ma? Because Eroburuku na rosiwa. Only bibele so pe buburu lo ta mi ro si sugbon olorun je pada si rere so ero buruku na ro si wa ti ba se agbara olorun ati anu olorun that's the reason why the IG give order that they should give me more police that they will stay in my house while either I'm in Nigeria or I'm not in Nigeria they will stay in my house 24/7 we have meeting in Oyo State with the commissioner of police too and they promised to give us some police men that they will stay on the mountain too 24/7 so because I want to man where eroburuku by seeing they can do and not do when they see you maybe when they see you nika what say the book where you got a book on kakan si ayika yan kan de fi do e kan de yan ni o se so ko sin to je mo be alekun ore ni olorun se fun wa tori pe mo mo pe ore mi to n bo lo na ni agbara olorun loruko jesu tori pe ti adua ta n gba fa awon yan ba n gba o dedan kan appreciate olorun aye wa so nkan rere ni kan to ma expect ko sin to je mo pe won ta ka kan won fi ra kan abi won ra ka kan gbo kan lo gbe won kan fi se so of ni ko sin to je mo be rara but ko de se se kiru e ma wa to rin to ti ku gan won soro e ko se se kiru e ma wa afen ti o ba ni se rere laye the most igba ti mi o loruko rara eyin gbo gbogbo ele ko sen to notice mi be nisin 95% lori YouTube everywhere lori social media they will mention my name o de je ki awon yan wa mo mi si because ni airport leni o ye ki miss the flight me because mo fi 45 minutes late but o je se won ti pe director won ti pe manager everybody ti sare kiri mo mi mbolede won ti monitor mo de se de airport everybody even though it mo ori to so pe I want to close the counter mo se daruko o ni amo mi mo ti e mo yin you need to mention your name so o je ke awon yan mo mi si o le je ka awon yan fe ba mi se si o je ka awon yan fe mo pe who is momo ti o logo to to bayi ti aye de polongo ogo e bayi so it's our own good ta won ba mo won fi proclaim ogo olorun aye wa ni so mo dupe lowo olorun baba olorun omo olorun mi mo pe ore yen po si ni bi aye se n pariwo wa to awon kan fi n taja ni mo kan fe ke yan mo pe bo se anybody to mo aten to mo to ba gboru mo sin pa e mama believe e to ra won to so won fi ntaja ni ti won ba de so be yen yan lo ni gbo iro tajo to lo so o to doja ko re nira be ti ro ba doja tan toro ko bo na mama mu everybody have a mara so go si je ni
Thank you very much, ma'am. You have been a victim of constant blogging, defamation, harassment on social media for over a year now. Looking at the last 1 year, considering all the blogging that's been happening to you, how would you say God has elevated you? Has your life improved or has it staggered down? We give all glory to Almighty God. And our question to Murupe might be minan here because some of them don't send this similar na yet of you. Oh, send their sorry for me, no one for your meaning. One in which is a bar and one can they call me, see one in which for one and one can that I duped some people in Lagos and I buy house here and there in Lekki, everywhere in Lekki. Mommy is buying, Prophetess Olukoli is buy houses there because they are see good thing about us. Let me tell you, everybody, sometime. Because some post in Bapos, traffic, you understand. Sometimes, Ghana can go to Ghana, can to my post with Ghana Moshiwa. So, job location, because any Nibadan, whatever location, America, Wamando, location, they know. So, Oman Yakan was confused. So, you can't predict prophet of God. Okay, I'm in Lagos this morning, but I'm in London now. So, as about 30, I can go back there. But yeah, let me tell you, let me tell you, since 2001, Ibaniloruko ya ati ipolongo and the COD, it won't be the rumors and blogging, that blogging, no one blog, you like, first one, only TV, ni koti si, Instagram, koti si, or Facebook, but then buy it, okay? So, first one, that will come and say, for what? Ori TV na ti koko se so ngba tan se thank God awon to ni ile ise amo ma wo na yen won je nti won mo mi daada se mi na de mo won tun ma nlo be daada ni fudo lati gbadu as ile ise yen pe kolo ma tesiwaju nbe okay so won pe mi pe mommy awon gbo won se program kan e to de se awon mo pe yin na se program ni lori agba won se be se pa pe the same mommy to ma se daada si wa na won ma blog yi won ni won se program. You know, so thank God we go the first that's a lot of now and a video that perform video. Most of one knee, 8 weeks off a camera, but they could near. I did go for Bosumaro, but she did pay and can 1,000 to the vice so near. I did low no one to go by was so car park land low for program. Need to repay a rope bog diggy dee. A Roman yak money rope or a rare liberty moon so ye. So the same thing no low up on this 2007. The same thing happened so 2008 and one found di won se gba won ibaje yen po won gbe ya kan sara ni omi so gbo nkan ton so nisin won ti stay fun wari that time on olorun lana UK ti mo wa si UK so bo aye se man the moment ton ba tin se won se kan ni 2012 okay 2011 lori Facebook so be ko ti rin le tori pe awon eyan ti mo mi repete ti 2011 so 2012 yen do wa je kawon eyan mo mi daada. And ni gba ton se ni morale mi ni cash down ni 2012 morale mi ni gba e mora ni Brumbly leyan wa Brumbly mora cash down ni mora because awon nkan ti mo ni bi ile ni Eko mo ta ile yen so mo ko yen wa ara won ton ba mi kowo yen wa lati Nigeria ton ba mi se gege bi bureau the change ton ma ba yan se owo ni gba yen ara omo ti mo to mo ro ko omo mi ni Oluwa ni lo so pe owo ton ba won ko wa lati Nigeria ti poju. So bo ni won ti ri owo yen pe so awon yen lala so won gba yen won gba yen o ti ma nsele ti pe so ngba ta ra le yen ngba ton se ti 2013 ta won kan na lo ton be sin bu wa so e kin pa wa so ile yen ngba ti mo ma ta mu tabi dogun ni so olorun fi se ile ti mo wa ni isin olorun fi ra ile ta wa ni isin fun wa ibaje 2013 ni so ngba ton to se ibaje ti ile na ni isin ah awon mo mi kan de wo pe okay mommy my godo ten gbe yen ko fit yin because mo ti ko ma godo ni sin so mo le so so my godo ten gbe yen ko fit yin ah ejo e lo si je gbe e ma bo boya ikoyi e ma bo boya jaro ni keja e ma bo ni ikoyi jaro ikoyi e ma bo nbe olodun de seto e so ibaje 2020 on lo gbe mi de ara jaro ni ikoyi ati gbogbo jaro ti mi ni daruko tan so ibaje yen o man elevate mi ni o je kawon yan mo mi si
o de je ka won ma bless me si o je ka won ma nefe mi si o je ki ni pe se iranse ko ma rorun si o de je ki ero ma po si iru program ta se Wednesday through Thursday o wa lori Instagram lori page mi e lo wo ero ta jo se a kede lori radio a kede lori internet a kede lori Instagram a se any flyer mo ko olon kan so message ori e ni kan lati so emi olon kan so pe kin se so Wednesday through Thursday e wo ero bo se po because olon ti je ki awon kan kede mi awon ti o mo mi ri enikan wa sori oke lati ikorodu lorun ti wa okunrin ni ko mo mi ri o de wa se soro so awon ikede ti won fo wa o sele fun ibukun ni awon member best ni jeri awon ti o royun ni loyun awon best ni ri yanu awon best ni goke awon best ni serere iyanu olon best ni sele eri wan gori eri so ibaje yen o dabi pe ti won ba ti ibamije ni ile se nkan re so the moment ta ba ti ba idile mi je ba ta ba attack mi igba en nkan to da ma sele si mi gbogbo nkan ti mo se laye asiko ton ba ba mi je lo ma pe se fun mi excellent yes to put the record straight you have actually been a victim of social media blogging attacks since about 2011 if I'm right ma yes and it's not stopped and God has been increasing you financially, your fame has been going up and up and up. That's great. Now, rumors had it some few months ago that you were not allowed back into the palace of the Oni of Ife, and that you have a misunderstanding as well with the Olori Naomi, the princess. Now, you were at the Oni's Palace a couple of days ago, and we saw the way Queen Naomi really, really treated and praised you. What would you like to, how do you want to react to what has been said? We thank God. Yes, I have a baby now. Kabisi Oni, Kepesa, Kabisi. I will come to Kotobatasiko. I will talk about them. Number one, ti ma so ron pa won ni baba wa kabiyesi oni ke pe sa kabiyesi sa baba mi dada ni I love him so so much and he love me too he can't joke about me te ba fe mo rufe ti baba ni si mi temi layo e kan so ro mi leti won there's a day a week ki to travel us in Nigeria last year I don't know if you can remember sir when we are talking about all these people and I called Kabiyesi in your front. I think he rang one time and Baba pick it. Do you remember? And yeah, that's right. You remember? Yeah. Baba. That's right. And you want another thing to that's so, right. So Baba is a somebody waiting back with one. Ojo ese ni Baba man pick call me. There is omo kan to wo program Kabiyesi last year. O no wo lifetime o wo buy omo mi dada ni. So Nigeria lomo yen wa. O de wo Baba fe se that to help our women like a charity, sir, empowerment program. So okay. To empower some people. Oh, there were there's some that mommy. See, Kabiyesi is badly on lower. Oh, there were program more. You pay better. Oh, see, close. Go there, pay Baba. No, you say. No, you know me. Baba, one make a normal. For July empowerment. 1 million naira ni Baba for Moshe Luriyeri. So Baba bless your money. 1 million. After that, can you get it close? So. Ele fi han pe emi ati baba ati gbogbo idile seri on blog olori jemi lo every day ko sit e lo wori YouTube every day won ri rokan pa ni awon iro nla ti o te in ti o sele ra ko te o da bi word and opposite o da bi pe negative and positive against in ton sele oni news da ye man se and then en to ba ti loruko na man se be fun so o normal emi ati baba ni ato lori ni we are so close wa to lori pe okay and taika in daddy bo la won fe ko wa korin fun bete ni okay oya e lo korin fun yeyeluwa so that is it so ko sin to je mo gbogbo ni si yen a kan ma rere kabiyesi kan ma rere ti ma so pe ah mo ti e gbon kan kekere ba ke aya dura e sa ma rere e sa ma gbadura e ma sise oluwa ti lo so iru okan ti baba nene yen e de le lo ba yen je fun baba even though ko mo se ni you can't go to Kabiyesi Oni pe eni yo da o eh da pe change si e mo pe omo gbe dana le so be fun to no de gba pe eni yo da nte yo ba se fun e
If they say something about somebody, oh, mo boya motive eniyan boya ro lo wa pa. So emi na gbo news yen pe won so pe ah olubori o le da fi mo ah kini pe emi te pe oju gan di te pe opolopo ise se nko toju ba ti di ti en se orisirisi ise ranse. So but emi ati baba ni o atodori ni o ayo atalafi alawa o de sent to le wa ni wa ko si anybody la bi orin to le wa ni wa tori pe baba dada ni won ben na de kabiyesi lede mo ranti igba ti baba pe kabiyesi lede pe o ye pe yadura baba oni fun awon na pe kabiyesi lede pe e pe omo yin pe anything ton ba gbe wa ko ma te listen si ko ma te se bi pon gbo rara ko ma te se bi pon gbo rara. So tori e baba wa olubori, God bless daddy in the Lord, our daddy in the Lord. Daddy o kin gbo won ni won pe won o de kin gbe ni news o kin gbe ni blogger won e ko won o de kin gbo ti bayi ka won to wa ki mi gan to wa ki mi lana to fi han mi emi no ki mo be ni mi de kin gbo sugbon se mo pe ta won mo ba so de ti eyan e ma gbe yokan si keji so pe kan won pe won ke se nkan bayi nlo se nkan bayi nlo so ko si atemi atodori ati ajodun afila ta ma se ni mi endi olori nbo olori wa na won to ma minister agbara olo. So ko si buruku laani wa gbogbo tan se yen awon yen fi ntaja ni. Excellent, thank you very much, ma'am. You made mention of Timi of Ede. Kabiyesi sir, mo ri pe kabiyesi wa kan wo live program lo mo ti ri yin bi bayi ke pe sa o ke ni olagun sir kabiyesi sir e pele sir one of our kabiyesi ni Ekiti state e pele sir. Okay, you made mention of Timi of Ede. Ben, who is Timi of Ede to you? Baba mi dada ni won uncle mi na je won de tun wa je baba fun mi. Baba to bi mi ni tara ti ku ni 1989. So awon kankan na wa ni po baba tara fun mi. Baba mi gidi ni won. Baba te pe asiko kan bo ti mo ma celebrate won kolon fun mi lemi gigun. Kolon fun mi lemi gigun. Mo ni plan kolon de fun mi se. Lagbara Olorun. Ko ni pe ton ma se 15 years anniversary. Nisi yan ton lo dada nkan rere Olorun a fun wa lemi gigun a dede mi wa si ti Jesu ba ti de mi ni so kankan bayi tori pe asan ni a need. So baba is my father ti mi le fi won se rira rara niwa ta se de ile tuntun gan nitori pe mo sare wa ni baba fi wa fara mo mi for some day mo ti ni ke baba ti gbugba won olori o ye ka won olori gan wa ni bi se last week but tori pe mo fe wa si London mo wa ni pe ke tin ba de pada baba mi ti mi le bi sere ni mi le fi won sere baba kabiyesi sa baba mi dada won ni fe mi bi emi won emi na de ni fe won bi emi mi to ba fe ri pipon ju baba kan ti e soro mi loju won bi baba oni na ni. So awon to fe eyan to ya n benu ni e pe awon olorire awon ologo awon olokiki awon oloro awon to serere to je eyan nla awon na ma n fe ran mi. So elomi ti o ni bi ti o lo tabi se n pe te n ti ti e ba ti baje ilara na ma n ko se and then o common ton ba bi eni osu October tabi September. So ilara yen o common gan osu wo ni sir am June June. Okay, you June is best ilara awa gbe ilara o mi ilara na fi wewa. So adupe lowo Olorun tori pe nkan to tun ya mle nu pe ten to ti kunle wa je to n gbe owo le lori to gbadura fun to ba tun dide to n se ilara e pe ara orire kan na ni fun yan. So adupe lowo Olorun eyan dada ni baba si mi baba dada de ni won baba le foju e toro fun yan te ba mo kabiyesi ah kabiyesi sa ko si nti mo de fe ti baba o le se fun mi. So mo dupe pe mo lawon yan gidi laye ka. There is no doubt, ma, that you are a high profile celebrity in Nigeria. I mean, we've seen you with so many high profile kings and others in Nigeria. How did you get connected to all these top kings and others in Nigeria? Eshe sa, one answer na ni ogoloma wo gori. When you carry extraordinary glory, Bonti Joseph so oni ori oru osupa won fori bale fun irawo yen irawo mo kan awon fori bale fun ogo ma nwa ogori ni se pe awon te daruko awon yan lala ni awon lo se gbogbo won ti mo mo everybody ba yen eyan lala ni won. So ogo ma attract ogo olorire ni bolorire rin e le ri ko ni jora won na lori buruko ato lori ri o le se papo
So ati pe ipe ti pe ba je ipe otito ti pe ba daju jo kan baba so fun mi iyan ka bi si oni won ni pe ah iya adura ti olohun fara awon ni pe awon mo di sirisi woli o sugbon ipe otito ni pe won de ma so fun everybody everybody to wa layika won ni e mo woli to wa layika yin ni pe momo yi otito lo gbe dani ko mu nkan mi so tawon yan ba ri pe otito ni pe e won a wo e kan na ni o de wa nu bibeli be ko si oba to wa labe orun ti oluwo li o wa nu bibeli be include baba wa Davidi ta mo ninu iwe mimo so ogo ma nsawari ogo ni ati pe teyan ba je imole ko si bi to pera ipamo si en to lo ba ma gbe jade agbe jade ni mo de Switzerland se awon to le je di si mo mo kan ma wo life ni ta bo ma pada wo ajo lo ni mi ta omo mi kan ara won to ya pa gan won wa na won ta jo lo toyinbo toyinbo na mo mi so ogo olorun ni ko si bi ti mo wo laye awon olubori niyan awon olubori niyan so oto logo supa kan ti gbe diso niyan so toron ba dayan logo to de fun yan logo ko si bi o gbe re pamo ge gba mi ma fe gbe ra mi pamo awon yan ni amo mi ati mo yin ju bi woli kan woli yan na loruko be mi ni daruko o loruko gan awa jo wa ni ifensi kan eni kan so pe mo mi olubori niyan olohun ni di ko introduce won si mi eni to to ba ri mo mi olubori teni kan wa bi pe so mo mama yen to lohun o mo o pretend ni woli yan so be oro last year leleyi o ati December 2019 ni mo so yi oni so eni keni to ba di mi to so pe won mo olubori eni en pretend ko kan fe go kan fe fi gbe oge ni so adupe lowo olohun thank you very much. You are a world-known prophetess, and your charity works spans across the globe. Tell us more about your charity work, ma'am. Your foundation. I love that question. That's my best area that I love. Moni fe question yen pupo pupo because I don't know. Inu mi do pe eyin na baba ko mi dada e mo mi die nu mi do seri igba mi wa awon e mo ro pe mo lowo lowo gan mo de lowo lowo to re n ba ti leyan lowo lowo ke se to ni billions million ni account lo lowo people you some people get it wrong but some people don't have funny wisdom they get it right eni ta si di e ba bo lowo. I want to give people one key today and I want to give them one secret today. It's a secret that if you use it, it will work for you. Last week, from example, last week, I did some charity, like 500,000 naira. Within 3 days, someone blessed me. I just say it, I just use it, the word. Someone blessed me 5 million naira. I did charity like 500,000. Within 3 days. Immediately they did that. I think 3 days ago or 4 days ago. I will show you on my phone here. Let me show you. Don't mention them. Okay. I blessed someone 1 million naira 3 days ago. I think 3 days or 4 days. And the killer don't yet also a lot to bless me. So if you can repay ko ye awon eyan ni en to ba nsanu yo ranu gba nkan ti mo fe ran ju niyan and lati kekere mi mo like question te bere leni because baba to bi mi onisegun ni looto gege bi awon yan se fi bu mi onisegun ni baba to bi mi sugbon baba mi te ba lo ki won elo ni eri e or the list of the hello lady that's 5 let me see 1 million I don't have my okay 1 million naira 1 million naira yeah it's a gift for your shop wow gift for your shop from mommy olubori so mo se kini yen ni jerin jerin le date to wa lori e and then within some days 2 days ira won olorun to bless me pada so o je ki wa masri fifi fun ni te ba de ko gba laye gba yen eko da bi ilu oba ni se mo an so 70s 80s that's right o da bi ilu oba ni te aro ke ba de ko
daddy mi a de fi bed ele ani ko wa san ko ni se pelu esin en to ba se charity to ba jalanu to mo sanu sugba mi wo nkan ti mo ma je laye lohun ma se charity bi ko te disi te ko bo lowo ni gba mi ma se charity ma fi ma pay sa won mo mi won need owo boya fun school of anything mi de ni fun won nitori pe mo fe se charity ijobo lohun ti mo lo ori mi awon to mo mo o awon to je member mo bibele olohun ni mo ti ta god mi nitori pe mo fe se charity ri ti mi de na te ko bo mi le so ye goods ma gbe fe lo mi pe lo ta ko fi se gbogbo nkan to wa la to ni so ti mi ba se charity mi ki wa okay there's a one ti message jade pe by October birthday mi mo godo sponsor eyan meje fun IFF so ati open account ati open ati register company yen fruitful fine okay. Abi am I right pastor yes. Fruitful fine yeah fruitful fine mo si ma fi we yan yin ma send the credit registration si so ati register okay adeti mo ti ri nisi won ti gbe won ma open account ti otun la to mo ti hand over form of make no one of the bank industry ni Nigeria so won ma open account fun so mo de ti ri one of the doctor ti won ma lo ri ni Abuja iyawo e olohun sanwo odidi eyan kan kankan wa hospital won ma treat won ti eni e fi ma loyun because elomi wa te ko loyun te ko medical ni case ti se spiritual e to ba de je spiritual a treat pe as a spiritual okay one of my daughter o na ti gbe owo enikan sile for treatment so that one se ndide fun mi ni e so emi gan mi o gbe sori mi o lowo yen lowo bayo but mo mo pe before October yen a ma san wo eyan meje for treatment a de ti ni eyan meji nle so ko eyan marun te ina baba kede lori page yin anybody to pe o fe se afi ebe ko so won ti o fi se so to de ni iwe lati travel or to le lo si Abuja so ti e ni pe ko lo be fun re ko wo ko ko fun wa re wo ko lo ko de mo bi to ma de si bi o te abodo family so ti wa ni pe atogun to ma lo atabere ati gbogbo itoju to ma se fun everything to ma se fun ti o fi do lomo awa la ma gbe so and then mo tun ma na opolopo organization lowo awon ti e pe keje sa wa la dale so orisirisi charity home a ma n visit won and then there's another thing that won se olohun to wa confirm pe o keke ma se lo a ma help awon churches bi awon pastor tan je pe boya igi na kan fi bi amori wo ni bibi so pe to ti la idanwo ko jari yo mo bi ase ran to wa nu danwo lowo so awon na ti wa nu eri awon o de ri ran lowo sugbon olohun dide fun wa se mo ni tru awon ton ri yanu ti won wa je ri pe okay mo wa san ore ope pe mo ri iyanu egbadura fun mi o ti opolopo pastor to pe awon yan kan ma wo pe en se pastor ni won kan lo sise na to de pe olohun o fun won lori ofe kan sise ara te pe full call ni won so we plan pe ati se dada ke se church meji meta ta de ni video ta de ni photo ti mo ni send seyin gan papa so olohun so pe ka ma lo ko church won so e to ti n ko lo ni tabi to kan nile to kan ni diranwo lati ko so gbogbo awon charity ta n se nile and then it's a part of me and it's a part of my father in the Lord, Pastor Israel and Feribori. So that is a charity. At that is boyan. And not only Nigeria, I say the UK. More than 3 weeks ago, more Nigeria. And they call me. Oh, first and only in London. Oh, they need money. Oh, they suppose first and only. Oh, but over like Barawa, I want to feel support. They call me. Oh, listen. The same thing in America. Take me at a visionary. But any don't know why they to the JBC. So even if you still. Àwọn èèyàn tó wà lórí group US and Canada wọn dey testify àwọn èèyàn dẹ̀ fi sílẹ̀ àdẹ̀bù àsírí ẹni yẹn ẹni ẹ̀dẹ̀ tí wà ókè nísìn so ọlọ́run wa káàkiri àgbáláyé ni so mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run it's a part of the job tó ń pè wá sí láti máa ṣe charity. Thank you very much, ma. I am going to talk about your fashion sense, ma. Obviously, you are probably, if not the number one, in terms of fashion. Your fashion sense is probably number one out of all the women of God that I know. And then you've obviously you've been attacked on a number of occasions about your fashion sense, your way of dressing, how flamboyant you are when it comes to dressing. And another aspect is your dancing as well. How do you defend yourself with from people who are attacking you about the way you dance and your fashion sense? What do you have to say about
Praise the Lord. Larry, I love that question too. I love that question. It's one of the questions that any place we go for interview, any interviewer, Toba interviewer, they will ask the same question. Tell Beresa, you make my fashion, make my bubble. Me oti read city people, new fashion, new kololo to me. Any television station, any radio station, tabalo, woman Beri, the same question. Tell Beri. Number one, Olorun fe mimo. Eri pe owe kan wa ti Jesu pa o so nipa obun ti o mura dada to de nikan oko yawo nikan lo ti sita kan so sinu koko biribiri obun wa nipa awon ti o ni wo ijobo won ori ofe to lohun fun mi ni o awo to ni mo water nan ni ke de se gba mo bere si oluwa there's an old picture ti mo ni ke to bere si oluwa ti mo se dawon picture yen ti mo le ko fun yin tele boss e ma ri pe to match mo ti ma wo to match lati le mi wa ki to mari ki to sise ranse ni so mo like ki tori pe wa nu ori ki ilu baba mi won ni omo ajila lo so omo aji fojo gbogbo dara bi egbe mo wa ka bible lati genesis to revelation obun na ma nbu mi ori kan bu en to mura ri and then tin ba wo so 5000 naira e mo pe won ni fila o dabi ka mo de gele no de dabi ka mo we o dabi ko ye ni mo dupe fun bọlọn se da mo lo pa mi lerin because mo mo pe ninu awon obirin tọlọn da ọlọn se extra work lori mi so mo de dupe lọwọ ọlọrun agba lo tin de so agba lo nde so mo de dupe pe bagba se nde na ọlọrun je ka tun ma wa current mi so mo omo ajila lo so ni mi yato si owe dile emi mi mo ọlọrun alaya wangeli won like ibi to ba mo won e lo bi doti e ri pe omi to ba doti lejo won wa nu e eyin ri omi to clean ri ke ba nkan buruku nbe ri ko se se tori pe asiri atete tu because omi yen mo so nkan ti te ba ri en to korira en to ba mura emi esu lo nbe nu e ati pe ru eni be o ti roro epin na pe boya ko le da phone na lojo ola so tin ba wo nkan 2000 naira ti mo ba mura tan o ma dabi pe mo ti e wo nkan billion ni so mo demand like him to that and I want best of the best so that's what I really want o ma want designer I love designer and it's not a sin mi ori bi to wa no qurani mo ori to wa mi be ni in to agbara o ni kaluku ba mo ni so mo like lati mura dada so ko de o de imura yen de je to ma attract awon olorire mi mo mi pe obirin to ma mura e to olon de lo so eyan de ni agbara olon ko ni egun mi mo ko de tun ma ra mu bayi so ori ofe to lohun fun mi ni anything ba fe bo si se mi bo sa we ba fe gba ma gba de opin so ba de fe mura na ma mura bo ti to ati bo ti ye and then ijojijo na is a gift of God e bon olorun ni ti mi de ni fo kekere mu yato si pe wa nu eje mi baba mi ma njo dada iya mi na ma njo ni jo ni baba to bi mi so but yato si yen o wa nu bibele awon woli kan wa tan ba fe jise won ni kan duduru iru ni 2 Chronicles 2020 so oni kan lo mu olorin wa awon to mu rin ko awon to le so olu ma je ke mi ti e sise woli kan wa ton ba to lu te ba lu ko le jise on ti te ba to lu lo to le jise e ri pe ti orisirisi nkan ba sele si Saul ti David ba ti mu kini yen to tin lu apu yen to tin se to tin kore fun are inu ijo iwosan ma nsele e de ri pe inu nkan ta mo David na fun ijojijo ni bibeli te je ka mo pe ojo o tun bora si o iyen ni Mika omo Saul fi gan o gan akoro pe yen lo ma gan ijo mi sugbon ti iya e ba nje won won le mo tete mo pe won le ro pa je dile abo kokun dile lo sa won won le mo mo pe inu oro enu ati se si won na ti fe ese ko se bi ti mo mo pe mi ojo fe gun mi o de jo forisa mi o dejo lati fi seduce eyan tabi lati fi tempt eyan se mi ti mo mo pe mo se njo oju olorun ni mo wo mo so kan pa e to time ti ba njo ti ba nkorin le mi olorun ma so kale si lara awon angeli ma so kale so bi te ba ti ri orin ati ilu emi ma so kale nbe o wa nu bibeli awon baba wa jọun ya wa jọun na demo even do awon to so lorisa e ri pe ilu wa nu to fi ma gbo orisa awon dide be na ni awa mimo na so ilu ijo o wa ninu eje te pe ti ba tin ba wa no plant anyway tin ba wa tin ba gbo sand music ti ba ti se tesu ti pe won ko ni okunkun be ah
mama Mary, mama Missy, because who think about doing it? We were many kind, and there is a part of me to way. Aran kan ti mo se fele du mari to fi fe ran mi niyan ibi ti mo de ti wo lo du mari isu ati okunkun emi ijore ni loju ko ni wonu mi emi igberaga ko ni wonu mi so it's a great gift pe elomi gan fe ni ebun yen lati ma do ko fi se ka ko lebun yen ni but awa ta ni kalu dada so mo de dupe pe mo fi gbe ogo olorun ga ni anytime ti ba ti do excellent. Thank you very much. We have been listening to Prophetess Mary Olubori live and direct from her residence in the United Kingdom. And this wasn't planned. I was just passing by and I decided to pop in. It wasn't planned. Absolutely true. It wasn't Abi planned. Pastor. I didn't even know she was around. So you can see, this is what I normally wear to bed. So I went to pick something up and I just branched in. And I just found her in the living room. And I decided I was going to do this. Okay. Now, as I said, we've been listening to Prophetess Mary Olubori live and direct in London at her residence. Now, Prophetess, a lot of your church members are watching you right now. Yes, sir. What would you like to pass across to your sons and daughters and to everybody around in the world? In life, try to please God, not man. Try to please God in everything. Ko sin to se eran ti ketekete aten to ni ketekete baba lori ketekete won bu baba fi ketekete le ogbo mo esi won bu o fi ketekete le gbe yawo esi won bu ketekete ni kan ti baba bere si njorin won tun bu pe didirin ni so to o ko to ba nse laye to ba ti yo tolorun kuro igbeyin o ke nda o opolopo ti lo church tele o lo church gan tori orisirisi awon kan tan so la kiri agbalaye o si lorun mo ah wa ni di olorun ni jokan egbon ti bible so oni mo npe yin ni se da mi lo oni jo te yin na ba pe mi oni ma re rin banuje yin itumo ni pe bo ti le ki se mo funfun to kurukuru die ma wa so no matter what in this life either you want it or you don't want it you will be in a situation your family will be in a situation that you will need God olorun te gan yen olorun to fi omo yen omo wo ni dida kuda o egbon kan to se in America last week ti omo yen lo pa yes ni le pelu ibon to ba fi egbon nisin the Cameroonian boy sinje to ba fi oro lohun ko lati le nje to ba fi oro lohun ko ti o gbogbo ti o mu kankan se yo lo pa ye so igba to se to oju e wa le mo ti pa ya omo niyan why nitori pe ko si na emi mo ti o jo gbogbo emi esuru so before anything e je ki olohun je number 1 wa o to sun lale even though we be shallow mass night lo se gbadura to ba jira ro fogo fọlọrun ni lọrun ko de fi ile ajo ojo yen le olorun lowo tori pe bele so pe gbo ojo o to fun so first thing laye ni pe please God don't please man so because oh le teyan lorun o ti sele se mi dada the moment mo ibi ti ba so pe mo fe teyan lorun mo mo se le dumare papa mo de won se ara mi so and love yourself to ba lo fare o ni se omo elomi in to le gba kan se fun e o ni se fe lo mi nkan keji na ni pe e je ka mo ba se yin lorun in everything e je ka ma dupe nigba to wo even though ti nkan ba sele si wa mo soro di so lorun eran ti job e je ka ma dupe nkan keta na ni pe e je ka feran ara wa o le je kristen o le je muslimi to ba le fe won ni keje ki lo fa ipaniyan ki lo fa ole ki lo fa agbere ki lo foju kokoro ai feran ara eni ni o feran lebo e ko de lo feran olorun to ba feran mi o le feran olorun tori pe inu eyan bayi lọlọrun gbe ko de di pe boya pastor bi wo ni elomi wa to je eyan lasan abarapa tabi were to je pe wa kan ba wo pe eyan lasan ni jo were kan wa si church sunday to lo ni london ni nigeria se gbo mi yes were ni o de wa si church sunday to lo o sa ni bayi ari o bale ari o bale obirin ni ngba to lo dide to fe ma bo lodo mi won stop we mo ni immediately la mo jumo pe mo ta string test lore baba yen so fun mi lojumo ba ni kan fun ni 1000 naira mo de mi so pe no wo mi na ti fun
wọ́n dẹ̀ fún ló bá rẹ́rìn bóde mo ṣe rẹ́rìn bóde ní òsè nìyẹn a dẹ̀ padà rí mọ́ kó dẹ̀ wọ́n dẹ̀ ní obìnrin yóò wá chọ́ọ̀chì wá rí sunday tó kọjá yìí ni ta ló mọ̀ bóyá áńgẹ́lì ni ó dá yóò bá dẹ̀ sí áńgẹ́lì náà ta ló mọ̀ ẹ̀mí tó gbé wọ̀ tó fi wọnú chọ́ọ̀chì wà bá wa ń jọ yẹn so ẹ jẹ́ ká máa sore àti ṣe charity ń dún òun ní ẹlòmíì lára so rò pé bó bá tó lówó lọ́nà tó ṣe orere ore tó ṣe àánú tó ṣe ìtọ́rẹ àánú tó ṣe fáwọn opó fáwọn tó wà lọ́sípítù fáwọn tó kù káàtó ó ní nǹkan tẹ́yìn ṣe tí mo like yẹn Rosila Foundation God bless you sir I love that number one tó jẹ́ like yẹn nìyẹn yàtọ̀ sáwọn wà mí number one mi ní gbàgbé yẹn fún ìrùyẹn because ẹwà wọn tẹ ti ṣe lóore mo rí táàmì kan tẹ pé oríṣiríṣi àwọn tẹ́ ẹ̀ máa ń jẹ fún ẹlẹ́dàá àwọn náà máa jà fún yín tí ibi bá ń bọ̀ tí wàhálà bá ń bọ̀ ẹlẹ́dàá àwọn máa jà fún yín so irú Rosila Foundation yẹn ìwọ ò lè dálẹ̀ bóyá ò tí lágbára láti dálẹ̀ bẹ́ẹ̀ tí ó kàn pé tèmi láyọ̀ ẹ fún mi lákàtì ẹ máa ṣe irú nǹkan báyìí ìjọ 50,000 naira ìjọ 50 pound 20 pound ti tó láti ṣe charity fún èèyàn so kó owó rán owó rẹ ṣẹ́ kẹ́gbẹ́ mo fi ń polówó yín mo kàn fi ń sọ ni so charity àánú ṣíṣe ẹ lọ wádìí àwọn tó máa ń ṣe wọn ò rí ogun o kẹ́gbẹ́ wọn ò ní rí ogun o so gbogbo òkè ń borí wọn so ẹ jẹ́ ká kọ́ láti máa ṣàánú so nǹkan àkọ́kọ́ ni pé please ọlọ́run ṣètò ọlọ́run mọ̀ ṣètò ènìyàn ẹ̀kejì fẹ́ràn ara ẹ̀ tiẹ̀ gangan tó bá ti kọ́kọ́ fẹ́ràn ara ẹ̀ wà fẹ́ràn ènìyàn fẹ́ràn ọmọ ènìyàn ẹ̀kẹta ẹ̀ máa sore ẹ̀kẹrin ẹ̀ jẹ́ ká mọ bá ṣe dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá àti bá ṣe ń gbàdúrà ẹ̀ má dẹ̀ jẹ́ ká pa ìpéjọpọ̀ ara ẹni sọnù nítorí gbogbo nǹkan tó ti wà láyé ẹ̀ karùn-ún tó ṣe pàtàkì sórí ẹni tó bá gbọ́rọ̀ sí wòlíì lẹ́nu yóò jèrè wòlíì o ó ní ẹgbẹ́ ọlọ́run gbọ́ á fẹsẹ̀ yín múlẹ̀ you shall be established ẹgbẹ́ àwọn wòlíì rẹ̀ gbọ́ ẹ ó sì ṣe rere when you believe in his prophet you will prosper ṣùgbọ́n wo tó gba wòlíì gbọ́ tó ti ẹ̀gbá rẹ̀ gbọ́ débi pé gbogbo wòlíì ní fake láyé ọmọ mi kan challenge ẹnìkan ó ní wáyé tó o mọ̀ wọ́n rí o dẹ̀ lọ kọ pé fake prophet ó ní false allegation tó ń gbọ́ pa wọn ni o ó ní fọsọ ìyẹn bá ní wọ́n mi ẹ̀jọ́ bá blọọkì ẹ̀ ó ní kó sẹ́ẹ̀dì kìíní ẹ̀sìn mi torí ojú ẹ̀sẹ̀ tí mo gbé fake prophet èmi ẹ̀ dá wọn lóhùn nǹkan tó dáa nìyẹn mo dá ọ̀tẹ́ ẹ̀ lóhùn torí pé tó bá ti dá lóhùn o ti po rẹ mẹ́pẹ̀ pẹ̀lú ẹ̀ ìwọ sá máa wò ó kò dẹ̀ fi ògo ọlọ́run sílẹ̀ kó máa yọnu ayé rẹ̀ so nítorí ìdí èyí ẹ jẹ́ ká nígbàgbọ́ nínú ara wa ká dẹ̀ súnmọ́ ọlọ́run ká dẹ̀ wá àwọn wòlíì òtítọ́ kò pé dandan kó jẹ̀mí ìwádìí wòlíì yẹn bíbélì sọ pé ìwádìí gbogbo dájú ó ní ẹgbàá wòlíì ẹgbẹ́ ọ̀nà ṣeré rẹ wọ́n ló ń kọ sílẹ̀ o ó nídìí wòlíì òtítọ́ nínú ayé rẹ ẹ bá sọ pé ó nídìí wòlíì nínú ayé ẹ ẹni ẹ fẹ́ pa ẹran ó ń ṣe ẹni kà ni o ṣùgbọ́n ẹni wòlíì tó bá fẹ́ lọ́dọ̀ ẹ kọ́kọ́ ka Psalm 19 kò gbà fún ọjọ́ mẹ́ta kọ́ ló ń fi sí ẹ lójú kó rí náà ní ibi tí wòlíì yẹn wà pé sí ìyàtọ̀ ọlọ́run ló wà ní àbí àti sàtánì so God bless you. Thank you very much, ma. Yes, sir. So before we go, we've been speaking to Prophetess Mary Olabiwoninu Olubori. Okay, mommy, before we go, just give us a final word of prayers before we end this. Yes, sir. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹnìkan wọ́n ti tẹ́ lọ́fà inú látojú oorun olálàpọ̀ jẹun níwájú ọba mímọ́. Amúlakọ́ ló jẹ́ o. Ó jẹ nǹkan yẹn nǹkan lọ́bẹ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ọfà yẹn máa jáde tó bá lè sọ́kàn pààyà tàbí tó bá lè sáré gẹ́ẹ̀tì omi bí mo ṣe ń gbàdúrà fún ẹ. Orúkọ Jésù Kristì. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa. Ọmọbìnrin kan ìgbéyàwó ẹ̀ ti fẹ́ dàrú o. Wọ́n ti parí iṣẹ́ yìí o. Ọlọ́run ẹgbẹ́ ẹ̀yìn wa. Mo dúpẹ́ pé ń gbọ́ àdúrà mo dúpẹ́ fún ààbò à ń fòló furu fún àárín ní pẹ̀tẹ́lẹ̀ sí ń dáàbò bò wá ẹ̀ ń pa wá mọ́. Ọlọ́run gbọ́ ọpẹ́ ẹ wa. Jésù Kristì ẹgbẹ́ ẹ̀yìn wa. Gbogbo ẹ̀ṣẹ̀ olùwàdáríjì wa. Olùwàdáríjì wa. Wàyínà rákìjì rọmọsà ìdàlẹ́ ìfọ̀ arábì ní kàjíràdà ẹni tí ọfà inú dà láàmú yẹn olúwa ti jáde ìránṣẹ́ tó ti fún ní nǹkan jẹyẹ ó dẹ̀ ń wò mí lóòótọ́ o ọfà yìí wọ́n fẹ́ fi pẹ́ ni o tó lè nídìí sí kánsà olúwa ti jáde ilà ìkàmọ̀ ọmọkùnrin kan wọ́n ti tẹ́ lọ́fà kidney failure
won de fe fi pa eni oluwa segun fun oluwa re ni e pada iwo ran se ton fe dagbe yawo eri oluwa tu osile jehovah rabbi na ye kaibu oluwa tu osile igbe yawo re ko ni daru eni kan ton fe ba won oran olopa ni loyinbo lo wa oro migration tabi oro olopa oluwa ko se ni waju re ebi mo sanu ah ologun eda de ni o won fe ko won fe ba iwe igbelu eje kaibu saida ni olorun ipe otito ijele ni oro na o de ma kole repete si Nigeria ati si oke okun mo wa gbadura fun iranse na bayi olorun to pe mi olorun to ran mi ise babo omo emi mimo babo omo emi mimo gbogbe ni keni to ri doju ko lori iwe igbelu oluwa fun won ni iwe igbelu oluwa fun won ni iwe igbelu ah ile iwe ni le doju koju na so kokoro ise re si iranse yo ni ise lowo o de ti gba wo ti gbadura papa won ti seto fun e gbogbo eyin ikan te wa ko de seto ri laye sugbo ti gbadura ko rise gbogbo eyin ti won fi oro ise du olorun ko fun e ni ise gidi ah ele da mi sanu fun iranse yi ah 2016 ni orogun iya re ku orogun iya re sugbo bi to pari ise si o ti gbe lomo e lowo ise ti won ti se lori e ten to se to ti ku to tun wa hand over fun omo kan ma ba se lo lori oro e bo sa gbodo ri nkan rere laye to fi wonu le lo iru se be e jesu baje baje ah okunrin kan re olorun eleda mi o ya eti ku o ni ya mo sugbon won kan ti lo se pade lori emi e photo re photo re photo re ati nkan lo re nkan lo re to mo po wa lowo won kina ka jira bi won ti lo sise ibi lori emi re eleda bi dide jova dide jova dide jova dide gbogbo se bi ton pari lori emi eni oluwa awon to sise ko pada sori won awon to fe pe kan gba ku re ku awon to wo emi mo ni kan gba ku re ko o de se won o emi su kan wonu won ni yesu ye wonu won won o de gbebe won o gbipe won ti se yade fun iparun won ko le ya kankan ila rabbi olorun gbogbo en to wo emi re o ya ko gba ku wa ku ke iso ida ade to wo emi re to wo emi mi mo ni ko gba ku wa ku mo wa ri congratulations ni waju eye kan be ni olorun mo gun so fun mi e ti poju te de te mo ta kan ni olorun lo ba yin segun na ore ko ma ku ore fun yin ke logo ke lola ke loro ke ri dunu gbogbo kan to wo mi leni o tun jiya mo papa n to da bi ogun to le beyan so sugbon ti olorun ri leni kolon wo so dayo leyin program ti mo se mo fe testimony ta won yo mo pe Mr. Temida pe ah ejo njo wo let wa gbe prophetess wa e da ko awo mo raye ibaje atejo adike wa sise ranse fun wa e to se njo ni ati ri yanu re iwo to gbagbo ni igba ta ba ma ri ose meta gbogbo eyin te peju wo mi leni loruko Jesus Christ e ni e ri tomo tomo aye yin o mu e ri jade e se rere inu yin o mo dun in ti o ba mi je ko ni de ba yin se wa ri e ba ni ke ri ibanuje oni o mo ni ibanuje bibeli so ninu we sam oni iwa ikare ninu we sam 7 iwa ikare yo pada si atari are iwa ikan ta ko pada satari re oni bi o se fe ire oni kire jina si ninu we sam 109 gbogbo en ti o fe re fun yin ti o fe re fun mi o ya ire ko mo jina si kire ko je ota re gbogbo en to fe re fun yin kire ma je ti e Genesis chapter 12 verse 3 o le ba fi yin re ohun o fi re e ba buku yin ohun buku e ba fi yin bu yo di fi bu gbogbo en to ba wa re fun yin kire ma ba won en to ba wa bi fun yin ki bi o lo ba o to ni yo mi o to ni yo won ni bori wa o dipo nkan ti o ta re ti lori emi ati e ikayo ni won mo gbo bi bi so pe ayo la mo gbo da gbo won lododo ede kan yo bi mo kan okiki omo na yo kan oyun yen mo wo loruko Jesu oluwa ko se be Jesu oluwa wa amen amen loruko Jesu hallelujah beje hallelujah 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 ayen reti eleyemi o areti eleyemi o lojojumo ati kora wa jo lati begomi oni mi o mojule adura lojojumo oni mi lana ile